fẹ́sọ̀ ṣíìpù kọ̀ọ̀kan sínú ẹ̀. Okay, sir. Ṣé wá ráwọn tó blọ́gà tó ń sọ̀rọ̀ tó ń gbẹnu Sunday Igboho sọ̀rọ̀ lọ́nà kan. Ẹ̀yọ́ wa kan ti inú àwọn ọ̀gá wa kan ó ti sọ̀rọ̀ wọ́n ń pè lásìkò láyé dáadáa ó ti sọ̀rọ̀ ẹ jẹ́ kí Sunday Igboho kóun náà pé kó gbẹnu sí kó gbójú jáde. Kó gborí jáde mo ti ṣe kan lẹ́ẹ̀kan tí mo sọ sí. Sunday Igboho ti wá fẹ́ gba kí èèyàn kan lẹ̀ lọ́dọ̀ ti ní sẹ́nárì ọ̀rọ̀ lákẹ́ nígbàgbé ọ́fíìsì ń ṣe wà bẹ̀. Ó ti fẹ́ wá gba 419 lẹ́ẹ̀bẹ̀ tí mo dè mọ́ lẹ́ẹ̀bẹ̀ pé kò lè lọ. Èmi náà ṣe bá ṣe rí gbọ́ ẹ lọ́dún ẹ náà ni pé ó tiẹ̀ máa ń yọ ọdún sọ́kà ọ̀rọ̀ tí mo tiẹ̀ máa ń bú ilé ọba ń sọ̀rọ̀ ṣe fẹ́ẹ́ máa fẹ́ ìwọ̀n náà kan mo máa ń sọ̀rọ̀ sọ́gá wà. Èmi ẹ̀jẹ̀ ní kan kan tóró ti ná àwọn ọmọ kéèké kankan tó kú sẹ́yìn. Lẹ́yìn tó wá síbi báyìí ó ti wọ ilé ẹkùn òòjọ́ ẹsẹ̀kẹsẹ̀ ló ti pé wọ́n captain retire captain kan tó jọ mẹjọ wa ní ìkirè ti ẹ ń pè ní pé ọ̀gá Musa ẹ gbọ́ àmọ́ yín kan àmọ́ yín ni ó wà níbẹ̀ àmọ́ ní èmi tí ẹ̀ ń bá ṣeré ni òkè ló kàn pẹ́ lórí ni àwọn tó wá bá ló wá bá wọn náà mú wa léyìn nínú àwọn ọkọ̀ nítọ́ wa tyson ni ọ̀gbọ́n ẹ̀ àwọn lọ́mú àwọn 419 ìgbà yẹn tó fẹ́ wá gbà wọ́n lé so èmi ti jáde lọ́fíìsì mi ń bá ṣeré ni o kò sí nǹkan níṣẹ́ ló ń gbọ̀n bá ti mo sọ̀rọ̀ confam ni ó mọ̀ mí jáde ọmọ fèèsì mi ọmọ ojú tó ṣe bí ọmọ akin tí n bá parọ́ mọ́ orílẹ̀ ti máa wòsàn yes so olóòtú gbogbo ilé ìjọ ń ṣe ẹni tó ń pọ́n dé tó ń fún ní wíńgì ní gbogbo ilé kò lè gborí jáde wọ́n máa yọjẹ́ ni orúkọ mi ni Alhaji Musendiko Adesina Jimo mo jẹ́ coordinator fún ẹgbẹ́ Ojua People's Congress ti Ibadan ní Adams ní Ogun State nípa ti pé Ibadan ní Adams tí wọ́n jẹ́ ọ̀gá wa wọ́n jẹ́ ọmọ tápà irọ́ ńlá ni èyí tí mò ń sọ̀rọ̀ yìí mo ti bẹ̀rẹ̀ ẹgbẹ́ yìí tí a bá bù pé a ti máa lọ sí 26 to 27 years tí mo ti bẹ̀rẹ̀ sí ń ṣe ẹgbẹ́ yìí tí mo dẹ̀ mọ ipa tí èmi náà ti kó nínú ẹgbẹ́ yìí bó tẹ̀ di òkú kéré tó. Ṣé wá rí nípa wípé ìgbà àdàní jẹ́ wọ́n jẹ́ ọmọ tápa ọmọ torí kan wọ́n máa ń ra ìgbógun yàn ni ayé sọ̀rọ̀ ni gbogbo ẹ pátápátá ayé sọ̀rọ̀ ni kò sí rọ́ńlágbára ni ìyẹn ìkíní bẹ́ẹ̀ arígidi àkókò ni wọ́n ti bí ọ̀gá wa ọmọ ọba jẹ̀ ni wọ́n kò lè ní bá ó kéré pin mo ti lọ sí ìlú yẹn tí mo ti bá wọn lọ á tó ó dé ní 20 times nígbà tí wọ́n tiẹ̀ fẹ́ ṣe ìyàwó ìyàwó ìyá tó dí ìbàdàn ní Adams ọmọ erúsù ilẹ̀ ni wọ́n erúsù yẹn ìsàlẹ̀ arígidi kò ju 1 kilo sí arígidi lọ a máa ń fi ẹsẹ̀ rìn kò jìnnà rárá ibẹ̀ náà ti bí ìyàwó mo bá wọn débẹ̀ bàbá wọn arígidi àkókò ibẹ̀ la máa ń dé sí tí a bá ti ẹ̀ wo ilé wọn ní arígidi bí àfihàn ilé wọn àti pálàsì ọba agbègbè kò jìnnà sí àwọn rárá inú mi wá dùn pé kábíyèsí wa ní arígidi àwọn gbọ́n ti jáde wọ́n ti sọ̀rọ̀ ṣé kábíyèsí náà ti ń parọ́ ni so gbogbo ilé tí wọ́n sọ ṣe kíní kan gbọ̀ngàn nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tí ó bá ní orí ẹ̀ máa ń yin kò sọ gbọ́n ìlara ti pọ̀ ju ìlara ni wọ́n mọ̀ pé ìbàdàní wọ́n mọ̀ pé bàbá yìí máa mọ oyè yẹn lò bó ṣe ń lò nílò tí bàbá yìí wá ń lo oyè yẹn ló ń bá já wọn láyà pé ẹni tó ń lo oyè báyìí wọ́n ti wá gbà rí pé kádàrà ni ibi tí orí bá dà ní sí òun èèyàn ń gbé ibi tí ọlọ́mọ ọba ẹ̀yà kan dé èèyàn ní ẹni tá à ń sọ yìí ẹ wo ibi tí ó ti bẹ̀rẹ̀ ó gbàjọ ọgbọ àánú ẹ̀ náà ni a máa ń pèdè kan àní ṣèwọ́ ṣèwọ́ kò sí ohun tí ẹni tí kàá hapun a máa ń sọ àwọn ìjà tó ti ṣẹlẹ̀ ṣe ayé iṣu tàṣà ìdáfẹ́ sọ yìí ayé àkàlà ọmọ bọ́ ṣe ń ṣe lákàlà nígbà yẹn tó yẹ pé kò kéé bèè ní gbogbo bẹ́ẹ̀ yẹn ọwọ́ kan láwọ́ bẹ tá a fọ́ bẹ̀ mọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn agbófinró gbà yẹn ìgbà kan àwọn adigunjalè pọ̀ wọ́n pọ̀ ní abẹ́òkúta ńgbà kan wọ́n pọ̀ tó jẹ́ pé nígbà ayé kọmíṣọ́nà kan táwọn pè ní ọ̀káfọ̀ ìgbà yẹn ni bàbá wa kan lágbèsè àgbà yẹn
oba oye badi ni pele baba e pe security meeting awon oba ni baba e oba to ba ni oba oba ni e o pe security meeting o pe commissioner of police on campo o pe awon ile office ni ni ata awon mejo awon ile o pe ipade yen ka be si ipade yen si abeokuta south local government inu ipade yen oro bi o le se je pe awon agbero ni awon le amro ba everything won se po to ni abeokuta ni bayi pe kini ijoba n se si iba ti awon ti won be si ni statement be si ni waye toro waye oro po inu lati bi kabiyesi kabiyesi lati so pe fun oga olopa gba yen pe ah agbe ni awa na mo gbogbo story e a mo history e o ye pe bato wa wo to le po to yi o se je gba to wa lo le wa po nigba yen lodun e lohun o ti mo so ki nse oro bi in se ogun odun o ti mo so e kabiyesi pe ni yen kabiyesi ke ri ati mi na we are from this and we are cousins kabiyesi oba ni pe we are cousins so wa ye pe mi yen pe nse awa ta mo yen e ba mi fo abe okuta mo mi fe gbon to njo ni ibere kan wa enjo yen commissioner gba yen ni commissioner ba n to ba ma sise ohun o di won lowo kan ma sise o sugbon won gbodo lo ibon na kabiyesi ni wa kabiyesi ni awon mo ti e to tele leyin kina gbe dani sa mo ro ba ma la mo gbe dani ni e lo sise yin mo wa leyin mo fe so fi de loju olutu ni pe laarin osu meji ko si to nja di gbadai ana wa fi omo luwa bi se gba yen ti a ba grass to lo mo bi to le wa awon to le to gbe le won bele to ba lasan na aro ohun lo nsun to ba di ale awon le ri le mo tun a jide laaro ni ibo lo lo so information en ti wa a kan mu won sekun to le pe confirm am rubber emi a mu wa lo si bi to kogun esin sugbon ta ba ti wa mu won yen a kan lo si ọdọ ọlọgbọn dpo ni adatọ dpo record yẹn wa nbẹ dọla a ma kún ọ lọ bẹ tábàdẹ ti kún ọ lọ síbẹ àwọn náà ti rí pé confam so láti bẹ lọ ètò máa lọ sí prison máa lọ sí prison ètò tún máa tún lọ sí prison mi náà ó tún máa lọ sí prison látọ̀dọ̀ àwọn ọlọ́pàá bí láàrin oṣù méjì bí a ṣe fọ ọrọ ilé mọ ní abẹ́òkúta ni ìyẹn náà ló tún wá nífà fún ọrọ ajínigbé tí ó ń ṣẹlẹ̀ ní ìsinmi kidnappings tó ń ṣẹlẹ̀ kidnapping ní everywhere ó ń ṣẹlẹ̀ lọ́nà òde ó ń ṣẹlẹ̀ lọ́nà ọbàdà ní abẹ́òkúta ó ń ṣẹlẹ̀ ní mẹ́kọ́ ó ń ṣẹlẹ̀ láyé tòrò ó ń ṣẹlẹ̀ ní ọ̀nà olódó ọ̀nà ìbàdàn káàkiri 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 ni ṣùgbọ́n àwọn irú yìí tí kábíyèsí pé ń gbà yẹn àwọn èèyàn àwọn agbófinró kínní ti pọ̀ nísìnyí àwọn groups ti pọ̀ nísìnyí dáadáa tí wọ́n lé tó wà lóṣìṣẹ́ vigilante ti wà àgbẹ̀pẹ̀yà ti wà hunter ọdẹ ti wà opc wà opc gan náà bí ọ̀nà méjì ọdẹ náà bí ọ̀nà mẹ́ta the same thing àgbẹ̀kọ̀yà gbogbo group ti pọ̀ rẹpẹtẹ ìgbà tá à ń sọ yìí àwọn aládá ṣiṣẹ́ ní 20 years ago yìí eléyìí tí èrò tí wọ́n á pọ̀ yìí sìn táwọn ọlọ́pàá bá fẹ́ẹ́ ṣiṣẹ́ wọn tí wọ́n bá ti gbọ́kàn ṣe nǹkan kan níbì kan wọ́n máa ń pe àwọn ọmọ wa lẹ́yìn ni a ń pè wọ́n ní local government àwọn kọ́dítọ̀ wọn local government pé dípò local government ẹ̀ ń pè wọ́n towó dé ń ṣe tí abẹ́òkúta náà ti ń ṣe the same thing ti olódó ọ̀gẹ́dá yẹn náà máa ń ṣe a ń pa àwọn ọmọ lẹ́yìn tó bá dàgbọ́ ń ṣe a ń pa àwọn ọmọ lẹ́yìn pé ẹ wà pọ̀ àwọn ọmọ yẹn wá pè àgbẹ̀ ọ̀gá àwọn dípò ọ̀gọ́ fún nǹkan báyìí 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 ẹyin wo náà pẹ àwọn ṣe pé àwọn ọmọ pàgbẹ kọ ya ọmọ pàwọn ọjẹ náà pé káwọn ràn wọn lọwọ nǹkan kan báwọn èmi náà yà á pe ìbàdàn ní àjà ẹza ọgá báyìí báyìí ọgá jẹ fèsì báyìí jẹ páwọn náà pè yìí ẹ mọ páwọn èèyàn wa náà ni wọn ń jígbé ẹ lọ ràn wọn lọwọ a lè sọ fún wọn ṣùgbọn yẹn ní báyìí sọ pé gbogbo ilé tẹ ẹ ṣe ní kéde kí ló dé tẹ ẹ ṣe wí ìtọ̀sójú kan náà kówó ẹ jẹ ká ṣe a ní central command ká ṣe ká lè ṣiṣẹ́ throughout southwest a lè ṣe kí ni a lè mọ lọ́wọ́ kan a lè sàkó nílùú nílẹ̀ yorùbá ṣùgbọ́n ká bá ṣe ní olódó àwọn bíbí àgbéra wọn á gba omi àjò lọ tá a bá ṣe ní ayétòrò a sàkó nígbà ayétòrò a gba
imeko tabi lara agbabe lo o to sele ni ta ba tori pe o ti ko ninu go yen a pada sibe a tu jamu ni bi ose mo ti gogogo southwest ba di dile kan na e kan na n to n so ko le si aye fun won lati start ti fun mo this is group to le sese yen bi group da kanada lo ti bo se ri gogogo mo se sona